jẹ́ kó tawé tagbò káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, káàkiri gbogbo Áfíríkà, káàkiri gbogbo àgbáyé. Kí Ọlọ́run ba lè kí ọlá, kó jẹ́ kó sàǹfààní kalẹ́. Aláìlógún ọlọ́jọ́ kan sọ Ọlọ́run, mo wá kí àwọn ṣéfù púpọ̀, Ọlọ́run ba lè kí ọlá, yóò bá ní gùn ọ̀lẹ́mí lórí dáadáa o. Iṣẹ́ dáwà yìí, Ọlọ́run ọba yóò já sí kan ìyọnú Ọlọ́run ọba, yóò sì já sí pàdé rẹ̀. Mo wá kí àwọn àmì ìdùwà náà àti gbogbo àwọn mọ̀ṣáyì wa tó jẹ́ wípé àwọn ni Ọlọ́run ọba ń lò ní ìkún lọ́wọ́ tí iṣẹ́ náà fi ń rókè sí. So mo kí gbogbo wa náà jazakumullahu khayra. Ẹ̀rí tó bá jẹ́ ní ìdàkà tèmi, sọ pé kò sí ọ̀rọ̀ kankan tí ọmọdé mi fẹ́ ni mo fẹ́ sọ bí ìmọ̀ràn. Ṣùgbọ́n àfàámúru ṣéèkì kìláàdàtúlẹ̀ọ́nùk. So ó ti di àjàgà lọ́rùn mi àfi kí n bọ̀. So òun ni àṣẹ tí wọ́n pa mí pé bó ṣe kẹ́límà kan bó ṣe kejì. So nítorí náà fa awalu ma usikum bihi ayyuha al ikhwatu at talaba huwa al ihtimamu bi hadha al ayn fa innahu li khayru kulli al khayr. Alákọ̀ọ́kọ́ nasiha mi fún yín ẹ̀yin mashayikh mi lọ́la yàna shabab al yawm amalu lughat, òun náà ni pé ẹ já túbọ̀ mójútó ìmọ̀ ẹ̀sìn tá ń kọ yìí. Wàllọ́ọ̀hì, ìmọ̀ ẹ̀sìn yìí man yuridu khayra dunya fa alayhi, ẹ ń bá ń fẹ́ oore láyé yìí kó mójútó ìmọ̀ ẹ̀sìn yìí. Wa man yuridu khayra al akhirah fa alayhi, ká má wàá sọ ọ̀gá oore gangan tí ń ṣe tal qiyama, ẹ ń bá ń fẹ́ ìmọ̀ ẹ̀sìn yìí ni kó mójútó. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ni inna Allah malaikatahu, o ti ni di tan fi tanabi fi soro yi dhukira lin nabi sallallahu alayhi wa sallam rajulan, won soro okun meji kan waju anabi sallallahu alayhi wa sallam joka, ahaduhuma abidun wal akhar alimun, ala oko nu won o ma moju to isin lon gidigidi o, en to pa yolon ti si ma nsin lon suma ki so ni mimma, wal akhar alimun, ẹnì kejì onímímọ̀ ni tán bá sì ti ń so onímímọ̀ lọ́dún sálábì tún ẹni onímímọ̀ ti ń lo ìmọ̀ rẹ̀ kìí ṣe tó kàn kéwú lásán. Onímọ̀ ti ń lò máa rẹ̀ ni, onímọ̀ ti ṣe kí ni o ti ń lò máa rẹ̀ ni. Ìdí ni ẹtí kan náà sálábì àlùfùdọ́ ìbùnà ìyá tó fi máa ń sọ wípé alimun amilun muallimun yude akẹbi ìrọ̀n fi mọ̀làkù ti sàmáwá. Ẹ ń bá jẹ́ onímímọ̀ tí ń lo ìmọ̀ rẹ̀ yẹn tó sì tún kọ́ọ̀yàn, ìyún ni wọ́n máa tọ́ka sí pé ọ̀gá ni. Láàrin màláíkà wọn ó ti máa sọ pé ọ̀gá lẹni yìí, wọ́n máa po kìkì rẹ̀, wọ́n máa polongo rẹ̀. So ànábì sọ́lọ́láhùn alẹ́ wasalam wa sọ wípé sẹ́ran méjì tẹ́ dá kọ fún mi, ẹ jẹ́ ń ṣàkàwé fún yín. Fadlul alim ala al abidi ka fadli ala adinakum, tẹ bá fẹ́ mọ ọlá tí n tó jó ní mímọ̀ tí ń lò máa rẹ̀ yìí tó ní lórí ẹni tí kàn jọ́ sí yìí tí ò ní mọ̀ yìí, ó dẹ̀ gẹ́gẹ́ bí ọlá ìmí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lórí ẹni tẹ́yìn bá léwò pé ó kéré àbí kò tiẹ̀ nípò láàrin yín bó ti wulẹ̀ kó ma. Ànábì wa tún fi kún pé inna Allah wa malaikatahu inna Allah wa malaikatahu wa ala samawati wal ard hatta namlata fi juhriha la yusalluna ala muallimin nasil khair. Anabi sallallahu alayhi wa sallam ni ṣe rí dájájú Allah àti àwọn malaika tàbí ká kọ́ tu pé Allah yóò máa ṣe ìkẹ́ fún tani ẹni tí bá ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ ẹ̀sìn tí ń ṣe oore yìí. Bákan náà àwọn malaika náà máa tọrọ ìkẹ́ Ọlọ́run fún irú ẹni bẹ́ẹ̀. Bákan náà gbogbo àwọn ẹ̀dọ́ Ọlọ́run tán bẹ́ ń sánmà àtilẹ̀ náà lisanul hal wa lisanul maqal, wọ́n fi máa tọrọ kẹ́fún. Ànábì sọ́lọ́láhùn alẹ́ wasalam tó fi dórí ntẹ́ lè rọkàn, ẹ wà wúre be, ẹ wo kòkòrò, kòkòrò tí kàn rìn lẹ́yìn tó jáde inú ihò rẹ̀, òun gan-an yóò tún máa tọrọ ìkẹ́ Ọlọ́run fún rẹ̀ níbẹ̀. Kí wá ló tó eléyìí lóore? Wàláì kò sí ní tó. So tó bá ti wá jí pé a pàtàkì ìmọ̀ yìí, a sì mọ̀ pé ibẹ̀ ni oore wa wà, ibẹ̀ ni àṣeyọrí wà. Fi ìnàjáàtù lánà wàlìfàlá, ní tó wá kù òun náà ni wípé kí ni àwọn nǹkan tá a gbọ́dọ̀ mójútó tí mà yóò fi ṣàǹfààní fún wa. Alákọ̀ọ́kọ́ nù nǹkan tá a mójútó tí mà yìí tí ó fi jí oore tí ó bá kalẹ̀ tí ó ṣàǹfààní fún aláyé lálùkìyàmà, òun náà ni al-ikhlas. Òun náà ni kí ni o? Al-ikhlas. Al-ikhlas. Kí la gbà lérò ń pa al-ikhlas?
ona ni pe kini o tasfiyatul qalbi an iradati ghayri llahi azza wa jalla bi hadha al-ilm ka fo kan wa mo ku oni bi ni ero nkan kan mi to ba ti ato si allah subhanahu wa ta'ala pelu mo ta fe ko yi anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni pe man talaba al-ilma li yubahiya bihi al-ulama aw yumariya bihi sufaha aw yasrifa bihi wujuha an-nas ilay adkhalahu allah jahannam anabi sallallahu alaihi wasallam fa so awon al-umur al-mudadda lil ikhlas ya nabi diddihi tatabayyanu al-ashya anabi sallallahu alaihi wasallam fa so fun wa kila awon nkan to pe teyan ba lo ni lokan pelu imo yi eyo ni ikhlas o wa ni gbogbo en ba n wa imo to je pe ohun ti e li yubahi abil ulama ohun fe ma fi se yanga pelu awon afa ni pe ah temi na ba ti ti wa ke o tan ni ti ba ti pada sa dugbo wa ko si afa kan to ba wa sa dugbo wa bayi ti o ba firin le fun ko ni ma ni mi ah ohun go ma pa ke o gbogbo ti n wo ni pe ko ma fi ke o se yan ko ma fi se gbe ko fi ma se yanga tabi yumari abi sufa abawon amukun meko ti won oke o kan le ma pe kan le ni awon ganamu yen ewe ma wori ejan tun wa ba se ma wa o fe fi ma ta awon eyan je nigba to ma pe won o mesin olohun kaka ti o fi so ododo fun won o fe fi ma ta won je yo fi ma lu won jibiti yo fi ma lu won gbaju e a o yesere fa bi wuju anasile eleketa iwa burupo tabi en to je pe ko fi se kini ko fi se keji sumo to wo ni ko fe popular you read the shura we ah bọlọ n se ni ki afa wa han ti won pe won lo lotun lo si emi na fe han gbogbo gba bi ko sa wa lori social media ni o ma wu yo ma wu bi kan yo ma po kikire kan ma polongo re koda ko ni mo yen to ba ti ja niya teyan fi n ko imo niyan anabi sallallahu alaihi wasallam adkhalahu allah jahannam allah o fi ya na jahannam je iru eni be so eja lo di mu daada awon kan ti anabi sallallahu alaihi wasallam da ko fun wa yi ki wa ni a se wa mo ki la awon kan ta wa mo pe ta ba ti n se nkan yi a ti ni ikhlas al-imam al-usaymi hafidhahu allah ta'ala wa ra'a won ra point awon nkan die fun wa ki se gbogbo etan sugbon asase oni won point fun wa won ni alakoko ona ni raf'ul jali yanwi bihi raf'ul jali an nafsihi yo ni lokan wi pe imo yi ntemi gangan fi tori e wa ko mo ni pe ya so ati tan ba ti so pe yan fe weku na ni se ladugo ti wa na kini wa mo mo ati so pe nkan bayi si score won ni pe ojo ro won ba ti wa pe mi pe bo la se se ojo mo ro bo le mi go se mo pa na bi so sa ni ka se okay tan ba ti wa so pe awon kan se nkan bayi ko da bo ni islam se ni ka se gbogbo awon nkan ti o ye nu esin yi ko wa ma ronu si pe bo ni kan yo se ye mi na emi na fe commerce mi fe sanle ko tin fi mo gbogbo awon nkan yi rafa al-jali an nafsi alakoko tara ti egangan la koko to gboro je to fi wa keu elekeji ko wa o pe temi na ba ti wa mo tan bo le mi no se wa ma se kini o bo ni se ma ko awon eyan time kan yo fi ku oni odo ti won na bo la awon eyan tan be legbe mi na ti o se ni je pe mi nikan ni mo se kini o ni mo nimo yi bawo la awon eyan no se ma sanfani gbogbo ti o mo je hirisu wa nu won ni eleketa o na ni adifa'u ani shari'a bawo la se ma je wi pe awon eyan fi ni doju esin ru teyan ba n so wi pe egbona bawo lo se je to je wi pe islam o so mo wi pe en to jale kan ma gbe lowo bo n jo pe obirin to kawe ke tun wa da nkan bo loju ni nigeria bo ni o se sise bo ni o se sise lawujo bo ni o se wulo ti won so awon nkan to tako sharia to le doju sharia bo le ti o ba si oni mimo ah bo lawon eyan o se ni gbatan je temi na ba lo ko ko esin ti mo jina nu e bo ni se ma defend the esin ti fi le ma clarify fa awon eyan pe nto lohun ba so yi ohun gangan ni ainul hikma won ni elekerin o na ni wa amalu bi zuki bawo le mi gangan na o se ma se kini o bo ni se ma sise to imo yi bo ni se ma fi imo yi wulo fun ara lara mi won ni na ni elekerin na fi so pe wa niyatun lil ilmi raf'a lijali am an nafsihi wa ghayrihi min an-nasab wa ba'dahu tahsinu lil ulumi min dhiya'iha wa 'amalun bi zuki eleyi asasul ikhlas eleke jinun tin da wa niyanju o na ni wi pe teku wallahi azza wa jalla
في السر والعلن. تقوى الله عز وجل في السر والعلن. اياكم الله شكرا. قدين يجو كاريبي اني باي الله سبحانه وتعالى بلوي ماتيان قوي. كيلو يتمو بيزو قولي باتا كيفوا. Ale ni ma, ale ni gbogbo e. Ṣugbọn se to ba ku awa nikan ati Allah ti o se nikan kan be. Se bi ipo wa se ri nigba ti a ba wa laarin awon eyan, se be na lo se ri nigba ti o ba si eyan be. Se mo pe beyin o ti ke ojina, gbogbo alamo ti o da. Awon ka ma wo ku wo, ko se kini o, ko da. Ka ma gba ori nko, ko da. Nje ti o ba se nikan kan be. Tan wa n play orin nibi kan. Kẹ́yìn òbí ayàn léèrè ṣé mi ní bá wọn tẹ́tí gbọ́. Okè mo rí ọ̀rẹ́ mi kan ń wò òkú lórí fóònù ẹ̀ kò sì sẹ́nì kankan bẹ́ tó tẹ̀lé sọ pé kí ló tí wọn náà fi ṣe nǹkan báyìí. Kódà mi múra bí àǹfà á ń bèèrè pé wọ́n mọ̀ mí. Ṣé màá tírẹ̀nì ẹ̀mí ara mi débi pé mi ní ṣe kí ni o mi ní wò òkú yẹn. Ṣé màá tírẹ̀nì ara mi débi pé mi ní wò òkú yẹn. Ṣé bí mo ṣe máa ń ṣe láàrin àwọn èèyàn láàrin lọ́dọ̀ àwọn àfà wa tán bá wà ń bẹ̀. Ṣé tó bá ku èmi nìkan ṣé bẹ́ẹ̀ náà ní ṣe máa ṣe. Tẹ́kọ̀ wà lọ́wọ́ azawajal kì í sí rí wàlá àlàn. Kó jẹ́ pé bí gbangba wa ṣe ń rí bí ṣe ń dáa kíkọ̀kọ́ wa tó bá lè ṣe déédéé tó bá lè jùlọ ni ló dáa yìí. Tí ó bá lè jùlọ kó ṣe kíni o kó ṣe déédéé rẹ̀. Allah subhanahu wa ta'ala ni atamuruna an-nasa bil birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitaba afala ta'qilun. Torí pé nǹkan tó fẹ́ẹ́ ṣe wò ó pé ṣé mo lè sọ wá sí fáwọn èèyàn pé ẹ máa ṣe nǹkan yìí. Tó bá ti fẹ́ẹ́ ṣe nǹkan yẹn ń kọ̀rọ̀ wò ó pé ṣé tó bá fún mi mic mo lè sọ pé ẹ máa ṣe nǹkan báyìí. Ronú ara rẹ kò tó ṣe. Ṣé mo lè ṣe wá sí ẹ fún yẹn pé ẹ máa ṣe nǹkan báyìí ẹ máa gbórin. Ta ló lè sọ pé kéèyàn máa gbórin inú wa. Ta ló lè sọ fún yẹn pé ẹ máa wò ó kú o. Tí mo bá ti wá lè ṣe kéèyàn wá rántí pé tí mo bá ti wá ṣe nǹkan yẹn mo ti kó sínú àyà yẹn. Annabi wa Muhammad sallallahu alaihi wasallam fi hadith ladhi akhrajahu al-Imam al-Bukhari an Abi Hurairah annabi sallallahu alaihi wasallam pe yuta bi rajuli yawm al-qiyamah won mu elomi wa njo gbe dal qiyamah bayi fayulqa fi an-nar alahu sin ka lo jununa nna ba lo junu meta yi annabi sallallahu alaihi wasallam fatandaliku aqtabu batunihi wa yaduru biha kama yaduru al-himaru bi raha ifun re o si jade bayi ìfun rí ó sì jáde báyìí tí ó wà máa gbé káàkiri nínú náà báyìí bí ìgbà tí kẹ́tẹ́kẹ́tẹ́ ti bá ń yí odó ẹ̀yin lè mọ̀mọ̀ nǹkan láyé àtijọ́ lè láwọ́bá tán bá ń gùn nǹkan tán bá fẹ́ gùn nǹkan lódó so wọ́n máa ń lo kẹ́tẹ́kẹ́tẹ́ wọ́n lè lo màálù wọ́n so nǹkan mà òní wà máa bá wọn yí kíní yẹn ní wà máa yí ní nǹkan yóò fi máa lọ àbá fẹ́ lọ ta náà ní nǹkan yóò fi máa lọ báwa náà ṣe máa ń fi ọwọ́ lọ ẹ̀fáyìn ànábì ni bí ó ṣe máa yí kiri nù nánu fàìtẹ́mi àlẹ́ àlù náà àmọ anágan wà wá pé bò pé ibi mo fẹ́ lò nu o kẹ́lẹ̀ bá wọn pẹ́ nìyẹn kò túmọ̀ sí pẹ́ ni ibú nígbò wà láyé lójú ẹ̀yàn o fàìtẹ́mi àlẹ́ àlù náà àwọn ará náà wà pé bò wọn àṣọ pé yá fúlàní lámarin àmọ kóńtà tá àmúrò bíi màrúfù wà tẹ́nà ànílè mú ká ṣé bí wọ̀gán ló máa ń pa wá láṣẹ pé ká máa ṣe dáadáa wọ́n ló máa ń ṣe wá sí báyìí wọ́n lọ máa ń pè láǹfà ládùúgbò wọ́n ló máa ń kọ̀ fún akóńbi àìdá yóò ní bẹ́ẹ̀ ni kóńtà àmúrùkún bíi màrúfù wà láà àti wà ní hákùm ànílè mú kárí wà àti hì lóòótọ́ ni pé mo máa ń pa yín láṣẹ dáadáa ṣùgbọ́n mi gangan ni ṣé tó bá pè mí nìkan mo máa ní ẹ mọ́ ṣe tí ò dáa ṣùgbọ́n mi gangan ṣe é. Ẹ wo ibi tó rẹ̀ wá padà yìí. Ajé pé lójú èèyàn ẹni rè nígbà tó ṣe kíní o tó wà láyé. Kódà hadithi míì wà ní sọ́hìn Muslim tánàbí sọ́lá ṣe àtọ́ máa pé kódà ẹni tó wá kúrà ní gan irú bí ó ṣẹlẹ̀ sí. Tó pé ọlọ́run tún bí léèrè gan pé àá mo ṣoore fún ẹ̀ o kéwù o wá kúrà ní kí ló ṣe yóò tún máa lè sọ wájú ọlọ́run pé àá kọ̀rọ̀tù lè kúrà kọ̀rọ̀tù fíjà lè kúrà torí rẹ̀ mo ṣe á kúrà ní ọlọ́run mo sì kọ́ àwọn èèyàn ọlọ́run ni kadabta irọ́ ló pa ọ̀rọ̀ tiẹ̀ náà padà jánu náà ọlọ́run sì ti wà bẹ́ẹ̀ ọlọ́run sì ti wà bẹ́ẹ̀ ọlọ́run sì ti wà bẹ́ẹ̀ jíẹ̀ táwọn afáfi máa ní wà á lè mú làm yá àmàlán bí ilmi yí mo àgbàbọ̀ mi kọ́ bẹ́lí ọba àdìlẹ̀ wáta ẹlẹ́kẹta tí mo fẹ́ gbà yín níyànjú mi kọ́ bẹ́lí ọba àdìlẹ̀ wáta ni yánni nàbí ọsàn ọkọ agbalùmọ̀ àtúkùdọ̀ ọ̀yá ọmọ ìkìyàmà nínú rẹ ló ti dákọ mẹ́ta ni. Ẹlẹ́kẹta tí mo fẹ́ gbà yín níyànjú ọ̀nà ni wípé alhirsu ala nashri lkhir
ودعوة الناس إلى هذا الخير أجي كاما سوجوكو كورو باو ني آوان إيان أم بينو وا انتولون تين سانو بيا لا تبو رغان ونا لا فانو موسكي وان وسن بينو أفاكو تو بالو اللو لجي غان إلا يو بالاو عما بيشيري ọpọlọpọ wa ita ba lo lo je won ti wa waju kirun abi beko won ti wa waju kirun koda nu mosque mi o nbe nu wa to le ti ma se kalima ka be keji fa won yan nu mo salasi en to lo ba ti gba laaye be o ba pada wo school o ba lo se medicine o ba lo se law nitori o lo se gbugbu aye to ba nde ma soju ko bo lawon yan o se se kini o bo won se ma nife quest bo won se ma ko o se ma fa aye le ko won ki se du aladale ki o le pe gbugbu bi a ba de a ba ma ko yan ni mayi kasi ma pe awon eyan sinu sunna ka ma pe eyan sinu islam eleyi pataki pupo anabi wa muhammad sallallahu alaihi wasallam olorun lo ti ko pa wa lase olorun ni waltakum minkum ummatun yad'una ila alkhair wa yamuruna bil ma'ruf wa yanhauna 'anil munkar fa ulaika humul muflihun olorun ala ko pe orire wa ibi to wa o na ni ka ma pe eyan si daada ka ma pe eyan lase daada ka ma ko fun eyan ko bi aburo Ọlọrun ṣe ran fẹ ni kọkan wa. Èyí tí ń fi kẹyìn rẹ̀ nítorí àsìkò àwọn ṣe wà ká má bínú síra torí Ọlọrun. Ó náà ni wípé làbúdá ànàtàhálà bí àdáàbí tọ́ọ̀lì bìlẹ̀ ọ̀yìn. Làbúdá ànàtàhálà bí àdáàbí tọ́ọ̀lì bìlẹ̀ ọ̀yìn. Kò sí àbùyẹ fún wa, a gbọ́dọ̀ rí pé ọmọ kí o tó lẹ́kọ̀ọ́ tó ní ládàbí òun la jẹ́ púpọ̀ àbúrò rí pé ọmọ kí o tó lẹ́kọ̀ọ́ tó ní ládàbí òun la jẹ́ púpọ̀ anabi wa muhammad sallallahu alaihi wasallam tọ́lọ́run rán sí wa ọlọ́run kan ládàbí o ọlọ́run kan ládàbí o nígbà tọ́lọ́run bá ń sọ kùránì kalẹ̀ fún ó kọ́ ládàbí bóun ni ó ṣe bá a pàálò nígbà ọlọ́run tún sọ kalẹ̀ fún tán ó kọ́ ládàbí bóun ni ó ṣe bá àwọn èèyàn tó fẹ́ pè ó kọ́ ládàbí bóun ni ó ṣe bá lò bóun ni ó ṣe bá àfa lò fa àlàfà ànábì sọlọ́lá alayhi wasalam jibril alayhi salam kí lọ́lọ́run sọ fún ọlọ́run látò hasbik bíi lisánákà lìtà àjẹlẹ̀bí iná àlẹ́yìnà jámù ẹwú fa ìdá àkọrọ náàwú ìtumẹ̀ náà ni pé má máa ṣáájú ọ̀fà rẹ̀ ìtumẹ̀ náà nìyẹn má máa ṣáájú ọ̀fà rẹ̀ àfa ò tí ń sọ̀rọ̀ tán mo ti kàdí ìsìn ò tí ò bóyá rí wáyà mi làfà rẹ lò wọn ò tí sọ̀rọ̀ tán nípa sáfẹ́fẹ́ béèrè kwẹ́sẹ̀ àfà sọ̀rọ̀ ta ìsọ̀rọ̀ wọn ṣàṣìṣe ó tí mọ̀ bóyá wọn ó ṣe àtúnṣe rẹ̀ ó ti sáré ń kọ́rẹ́ tiwọn. Àràpẹ́yìn ò lẹ́kọ̀ọ́ ni wọ́n bá jí ọmọ akẹ́kọ̀ọ́ àárẹ̀ gbọ́dọ̀ balẹ̀ àgbọ́dọ̀ fi àpọ́nlé báwọn afọ́ wa lò àgbọ́dọ̀ fi ìbọ̀wọ̀ báwọn afọ́ wa lò ẹ já owó bá sọ̀hábà ṣe bá ànábì wa muhammad sallallahu alaihi wasallam lò wọ́n láwọn máa ń jókòó wá lọ́dọ̀ ànábì fàkà ànà àlàrọ́ọ̀sì àdínà àtọ́yẹ bí ìgbà tẹ yẹ bá bà lé ẹnìkan lórí tí ó wà fẹ́ fẹ́ ẹ tẹ́yẹ bá bà lé lórí ẹsẹ̀ àpèjúwe bó ni ó ṣe ṣe fún mi ẹ tẹ́yẹ bá bà lé lórí tí ó wà fẹ́ kó fò bó lè yóò ṣe ṣe èyàn ó ṣe báyìí èyàn máa ṣe báyìí ó yẹ ẹsẹ̀ àpèjúwe bó lè yóò ṣe ṣe èyàn ó dorí dúró dáadáa téèyàn ó concentrate téèyàn ó fún láti ẹṣẹ́ gidi téèyàn bá fẹ́ ká ẹyẹ yẹn ó fò ní báwọn ṣe máa ń wà ní kódà ìmí inú wọn ni pé ń bi ìbẹ̀rù ànábì àwọn òfẹ́ ẹ̀ lè describe bó lànàbì sọ̀rọ̀ ṣà ṣe rí táwọn èlé síjú wo tó ànábì sọ̀rọ̀ lọ́wọ́ alẹ́ wọ̀ṣẹ́là ọmọ akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ ọlọ́run tún wá nígbà tá bàbá yẹn lò ọlọ́run fàbí máa rọ́ mẹ́tì mìíràn lọ́ọ́yì lè ń ta lẹ́hùn wà láwù kú ń takọ́ zọ̀n rọ̀lí rọ̀lkọ́lbí láǹfààdú nínú haúlì fáàfù ánìhùn wà stẹ́tì lọ́hùn wà ṣàwíríhùn fi àmùrù fàyídà àzámta fàtàwákàlà àlàlá ẹ wò bọ́lọ́run ṣe kọ́ ànábì nípa mímọ bá àwọn èèyàn lò pẹ̀lú pẹ́lẹ́pẹ́lẹ́ máa ṣe sùúrù fún wọn àwọn táwọn máa pèsè sìn àdáhùn wa tó wàhálà náà sì ṣẹ̀dí ìdá fàlà yọ̀ǹbà rí ànájìmọ̀ báyìí náà ṣì dàtí dáwà wọ́n ṣì dàtí lé uslub dáwà gangan lára àwọn èèyàn òdodo gangan lára àwọn èèyàn tá a fẹ́ pè wọ́n sí ẹni tí ò máa ṣe bọ̀ tẹ́lẹ̀ ó ní lára àtún gbọ́dọ̀ wá fi ìnira ọ̀nà àgbékalẹ̀ wa ìlẹ́kọ̀ọ́ wa gbọ́dọ̀ fi kún fún ìpìlẹ́nu dáwà islam òun náà ni kíkà ṣe kíni ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pé àwọn èèyàn ó dẹ̀ ìrìnlẹ̀ àṣẹ̀bí lè rọ́ bíkà bil hikmati wà lè mọ̀wọ́ ẹ̀yìn dọ̀tí ní hasan. So eléyìí nínú àdáàbò tá a gbọ́dọ̀ bá wa lò ní nínú àdáàbò tá a gbọ́dọ̀ bá wa lò púpọ̀ òun náà ni pé
en to fe ma keko ese to si fe pe pese ese labuda mina sabra labuda mina sabra awon baba olorun ba ni kian to ti lonu won na to ku olorun jan pe fun wa e pe nu tan fi le alenu ko na ni pe ale ilmu awaluhu muramadaqatuhu lakinna akhirahu a'la min al-hasani la akhirahu a'la min al-hasani won ni ma ibere re ti en ba se bere bayi gbogbo wa se bere ni wa temi ti mo ba n soro yi mo ru mo da ko tu yo kuro leyin yo dabi keyin o tunle yo dabi keyin o mo fe wa mo yo dabi ko fe suyan lakinna akhirahu a'la ṣùgbọ́n ìgbẹ̀yìn rẹ̀ fún yàn kọ́ yóò wá dùn mọ̀ràn ìmọ̀ràn yóò ju kí ni lọ o yóò ju oyin lọ. Àwọn a máa ń kọ́ alóyin Yorùbá kan pẹ̀lẹ́ wọn à ní sáńdì ìmọ̀ ẹlẹ́ẹ̀kejì nígbà bá tún wá padà fẹ́ mọ jísẹ́ ìmọ̀ náà àṣọ́bùrú àlá àdá ìlẹ̀ẹ̀lì á tún wá ṣe sùúrù lórí ipa fẹ́ jẹ́ iṣẹ́ ìmọ̀ náà sùúrù gbà náà tún wá ju sùúrù tá à ń ṣe nígbà tá à ń ṣe kí ni o tá à ń kọ́ lọ. A wà tún ṣe sùúrù lórí méjèèjì torí pé ẹni tó fẹ́ kọ́ èèyàn mọ̀ náà tó bá wu Ọlọ́run ìgbésí ayé lè fún pínpín o. Nàìjíríà láwa yìí o ẹni tí ń gbowó oṣù tí ń ṣiṣẹ́ ìjọba ó ń kíbò sí ámbèlè ẹni tó lóun jókòó tá ọmọ ń kéwú. Nígbà tí wọ́n ṣe àjọ òtí ìrówó san ṣé ni wọ́n sanwó ilé kéwú tí wọ́n bá sanwó ilé kéwú àfáà sí ìjókòó ti Ọlọ́run. Fẹ́ pé èèyàn ò fẹ́ sá èèyàn wà tún ṣe sùúrù lórí yìí o náà téèyàn ò fi ní sá Ọlọ́run ó wà.